ore nje o ti e ti gbiyanju ri lati se asaro lori awon abuda ati iwa si olorun eleda papa julo lori awon ileri re olorun ki yese lori ileri ti o ba se ileri dandan ni yo mu ise yo ba bo won si ni awi fun ni ko to da ni agbaja kadi ni iran ti olorun ti gbe kale ati awon ileri ti ko ye ni opapo itile fun isoje Káríayé pelu Kumuyi ti a npe ni gck EYC ati ona ti olorun ngba pa awon olukopa lerin nipasẹ ise iyanu ni o koja oye eda wa gbona ti olorun ba la ona ijusile ati ominira ti alaare o ba wa lo ta lo lebi ona bayo kan ture o nipasẹ soje Káríayé pelu Kumuyi lote yi ile ogoni la nlo ni ilu Bori ipinle Rivers ni gbagede Birabi Memorial Grammar School Bori ni soje Káríayé ti a pe akori re ni bẹ̀rẹ̀ láti ọjọ́bọ ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹwàá títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2022 tí a wà yìí ní déédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ àti ní aago 8 òwúrọ̀ ní ọjọ́ ìsinmi olùgbàlejò pàtàkì fún gck ọmọ̀wé wf Kumuyi ti gbáradì pẹ̀lú àdúrà ìgbàgbọ́ sí ọlọ́run nípasẹ̀ jésù kristi láti fòpin sí ìṣòro ayé rẹ àwọn òjíṣẹ́ ọlọ́run àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yóò ní ìpàdé tiwọn pẹ̀lú ọmọ̀wé Kumuyi bákan náà ni àwọn ọ̀dọ́ òní gbẹ̀yìn níbi wọn yóò ṣe máa wọnú ògo pẹ̀lú akọni ìgbàgbọ́ yìí bí iṣẹ́ ìránṣẹ́ yìí bá ṣe ń lọ láti Bori ìpínlẹ̀ Rivers ni yóò máa jáde tààrà sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé ṣùgbọ́n rántí sọ fẹ́lòmíràn kí ìwọ náà lè mú ayọ̀ wọ inú ayé wọn àbóhùn wípé ìbùkún etí ẹ̀ṣọ́ arákùnrin yìí ọ̀rẹ́ ọ̀rọ̀ ìbùkún ọ̀mọmọyó àbọ̀gbọ́ ayé pọ̀ lọ́dọ̀ tèmi yọ kàkùn wọ sílẹ̀ lolúwa wí ìwọ náà palẹ̀ ilé rẹ mọ́ pèsè ààyè fún ìbùkún torí pé àgbà ìyanu ni tọ̀tẹ̀ yìí yóò jẹ́.